Yorùbá land. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn bí wọ́n ṣe pọ̀ ń ta yẹn. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn bí wọ́n ṣe pọ̀ yẹn. So àwọn náà bá àwọn dùn fún ẹni tó fẹ́ gbà mí yẹ. Mo kí gbogbo wàtàwà nílòkù lórí àwọn lọ́balọ́ba àti lóyè lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lọ́gbàlagbà lórúkọ bàbá ọ̀nẹ́rìṣà ọ̀jàgbá olórí gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá níbi kí wípé a kú àpọ̀sórí ètò. Àwọn Yorùbá bọ̀ wọ́n lè bí kíkí ni àti ọmọlúwàbí. Mi ò tí ì rí èèyàn kan tí ò ní fẹ́ kí wọ́n pè wọ́n ní ọmọlúwàbí, but kò tí ì sí èèyàn kan tó bímọ ẹ̀ tó dọ̀gbẹ́ tó fẹ́ sọ lórúkọ tó ní ọmọlúwàbí ní kẹ́ máa pe ọmọ mi. Ìwà ìṣe ló ń sọ̀nà di ọmọlúwàbí. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó gbé gbogbo ètò yìí kalẹ̀ wípé lágbára Ọlọ́run ọpọlọ ní òní ìjọba, lágbára Ọlọ́run máa mú ìtẹ̀síwájú torí pé Yorùbá Ọlọ́run má jẹ́ kálẹ̀ nínú àwùjọ ẹgbẹ́. Mo ń fi àkókò yìí sọ fún àwọn ìjọba wa, gọ́fúnà pàápàá ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè, gbogbo gbàdáwà lọ sí primary school èèyàn máa ń mọ ohun tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́lé àti ti ẹ̀kọ́lé ìwé. Gbogbo ìgbà yẹn wọ́n máa ní kí ni ó bòlè sí láyé tí mo wá. Gbogbo ẹni tó bá ti gbọ́ òṣèlú ó ti mọ̀ pé ẹni tó bá jalè ìtìjú àti ẹ̀fẹ̀ ní fún. Kò dẹ̀ sí ìwé aláwìyé mọ́ ní primary school. À ń fi àkókò yìí sọ fún àwọn ìjọba wa pé kí wọ́n bá wa mójútó. Gbogbo ọmọ abiyamọ ọmọ ìyá wa, ẹ jẹ́ ká máa kọ́ ọmọ wa ní èdè Yorùbá, torí èmi ní àǹfààní láti máa lọ sí kóòtù dáadáa. Tó bá ń pàtó ilẹ̀ míì ọwọ́ ìgbéde ó máa ń wé nílẹ̀ ọmọ Yorùbá nígbà tí ẹlòmí ọmọ tán bàbá tó bí bàbá òun mọ́ irú bàbá ìkú díẹ̀ káàtó. So mo sọ yìí mo bọ̀ àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, wọn ní tó bá dé inú ẹ̀ àgbọ̀dẹ̀ ẹ̀ sí púpọ̀. Wọ́n ní kí á fún ẹnjìnìà Ọláwálé Saheed Àdìmú ní àmì ẹ̀yẹ yìí. Ara nǹkan tí wọ́n pè ní ọmọlúwàbí náà nílé yìí pẹ̀lú orúkọ àwọn ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé. Ààrẹ atúndùṣe ọmọlúwàbí Oòduà àgbáyé lágbára Ọlọ́run eléyìí kò ní jẹ́ wà ní ẹgbẹ̀rẹ̀ kẹ́yìn ní o. Nígbà tí ẹdínlé kẹ lọ pé ìwà fẹ́ẹ̀fù lọ́dún orí pé ẹ̀tọ́ tó ń jọba Ọlọ́run nígbà lọ́wọ́ ní o. Gbogbo wa náà la máa tẹ̀síwájú nípa àkọ́dọ̀. Ilé ìdáàbò orí olókùn ẹ̀rọ pé orí olókùn ìyàwó Oòduà ìwà tó jẹ́ ọmọlúwàbí òun ni gbogbo ayé.